Sada Ridge, Talaba, my Yetunde Ramat, Ali to Nurola, Mola Yetolu Lopa Fasin, Wala Fimihon, Follow Shaolu Remi, Dow do Yetunde Ramat, go boy a cowboy, Soreto. Princess Bukola, bad day must see a cowboy, Soreto. Lawa mi dade nike, good evening, my sister. Follow Shaolu Remi, good to see you. Aya won ni Ibadan e kaabo Zainab Musa e kaabo Ali Tunola e kaabo First Lady Aina M Amadu Agboola Oluwatoyin Honorable Lolaye Queen B e kaabo sori eto e seun gan ni Sali Asagba good evening. The point le kan si e kaabo mo ki gbogbo yin sugbon kin to ki yin Stella e akini bosun olori nuga always beautiful girlfriend thank you mo ma kokko ki olorun ma dupe lowo Eledumore ti o mu wa pada sori eto yi leni nitori kini eni ti a ba se lore ti ko dupe o dabi olosa to ko ni leru lo ni mo dupe lowo Eledua oba lewi le se oba le se lewi kini wa ya juda omo meri eru jeje leti okun pupa oluwa olorun awon olorun oba ti ope ati ogo ati iyin ti o to si mo se ba Eledumore mo wa ki eyin eyan mi eyin temi wipe e kaabo sori eto be ni o straight to the point ni waste time rara Ali Tunola straight to the point ni leni mo ni gbogbo yin te wa lori eto be se wole ni werewere be ni mo ri yin mo ni awon te wo mi lowo lowo atawon to si n bo wa join atawon to je wipe won ni le join live to je pe ngba tin ba so kale lori eto yi lawon na se ma wo recorded version of this video gbogbo yin pata ni mo ki oju te fi n wo mi ko ni fo eti te fi n gbo mi dere ko ni di ta ba ti n dori eto yi lojojumo nigba kugba mo ma ma ri yin ba eyin na ma ma ri emi na ba ajo ma ma bara wa ni ni fira shawati ni foju sunkun ara wa o agbara lowo olorun ikugbogbo na ni wole to wa iku ni kanju mu wa lo ni shofo ara wa agbara lowo Eledumore mo dupe lowo yin eto to ni ta ba gbo oladun oloyin oladun oloyin oro ti mo fe so oladun oloyin oladun oloyin o ni mentor lo ta yeri lenu mo ni ka ba mi gbe ijoko en to ba fe po coffee to fe po tea ko po ko joko ko fe yiti to ba de je Nigeria loke lohun le wa ni erora lo wa pure water tabi omi to tutu inu amu ke gbe sori table ke joko nitori kini ta ba ti bero eto yi agbo ma le lo ni anti kan lo pe mi o won ni anti ayo mo ni hun won lawon fe so oro ara won fun mi mo ni kan ma ni so won ni ki mu gege ki mu kalamu ki si mu iwe mo si ko iwe o ilekun won ni nigba ti awon wa ni omo ogoji odun ati meji ogbon odun ati meji 32 lo nje be
won ni nigba tan wa ni omo 30 odun ati meji awon wa admission ni nigba tan ni Nigeria won ni mi tawon tin wa admission awon o ti wole iwe giga awon se wa admission ni won ni awon wa pade omo okunrin kan won ni omo okunrin na nigba tawon pade e won ni o si wu awon awon bere si ni soro nigba ti o ya oro yen o tun graduate o di ere ife awon wa bere si ni fe ara won won ni to tenu e awon ri admission yi o awon si bere ile iwe awon won si won si bere ife won lo iwe n lo ife n lo ikan odi kan lowo won ni nigba tawon wa de 300 level won ni gba tawon de 300 level awon ni oyun fun omokunrin yi won ni meanwhile nigba tawon pade omokunrin yi o gbogbo ibere to ye ki obirin bere lowo okunrin ni awon bere lowo e se o kawe se o kewu se o keko o si ni be ni o si soro ile si kun bo o se kawe sotun to n ka so si o ni nigba to n wa ni oyun yen tori pe oun si n ba eko oun lo oun wo pe oyun yi ko o abi ki awon mukuro ko ma ba di ikan lowo o ni ni boda ba de ni wipe ko won ma se oyun o ko won fi oyun sile won ni loto ko se ilewe lawon ti pade boda o won o jo lo ilewe kan na ìgbà táwọn pàdé bọ̀dá bọ̀dá ń ṣe iṣẹ́ printing wọ́n ní printer ni bọ̀dá bọ̀dá ní self-employed ni àwọn òun ní business tòun o wọ́n ní ṣùgbọ́n ìyá àwọn ò nífẹ̀ẹ́ sí rárá ìyá àwọn ò nífẹ̀ẹ́ sí ọmọkùnrin yẹn wọ́n ní nígbà tí oyún wá délẹ̀ wọ́n ní àwọn òbí àwọn ti ẹ̀kọ́ àwọn ni wípé ìwé la rán ẹ lọ kó o lọ kà oyún ló gbé wálé nítorí náà kọ́ o gbé oyún lọ sí ọ̀dọ̀ ẹni tó fún ẹ lóyún a lè máa tọ́ oyún níbí báyìí wọ́n ní wọ́n bá lé àwọn síta wọ́n ní àwọn wá lọ sí ọ̀dọ̀ ìyá ọmọkùnrin yìí láti lọ gbé pẹ̀lú oyún nínú wọ́n ní ọmọkùnrin náà kọ́ o òun náà ilé ìyá ẹ̀ ló ń gbé kò ṣe pé ó ti àgbàlagbà níbẹ̀ ilé ìyá ẹ̀ ọ̀dọ̀ ìyá ẹ̀ ló ṣì ń gbé wọ́n ní ṣùgbọ́n ìyá ẹ̀ àti bàbá ẹ̀ wọn ò jọ gbé papọ̀ wọ́n ti separate so ọ̀dọ̀ ìyá ìyá nìkan ló wà ní ilé àti ọmọ ọmọ yẹn ọmọ ọ̀dọ̀ náà wà ń bẹ̀ pẹ̀lú wọ́n ní wọ́n tọ́jú àwọn o nígbà táwọn wà nú oyún gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí wọ́n tọ́jú aláboyún wọ́n tọ́jú àwọn mò ń rí gbogbo yín o ẹ káàbọ̀ sórí ètò wọ́n ní ṣùgbọ́n wọ́n ní immediately gẹ́rẹ́ lẹ́yìn táwọn bímọ tán báyìí ní gbogbo nǹkan yí padà ó wá di wípé ọmọ nìkan ni wọ́n wá ń tọ́jú o ìtọ́jú tí wọ́n máa ń fún obìnrin tóbìnrin bá ṣẹ̀ṣẹ̀ bímọ sórí ìtẹ́ kò sí eléyìí táwọn rí níbẹ̀ o wọn ò tọ́jú àwọn rárá
won ni se lo dabi eni wipe won gba omo omo yen won duro ko omo yen de ni won si gba omo yen ni owo awon won le awon jade o sugbon ko jo pe keyan kan ma gbe laarin ibi ti won o ti feran eyan won ni arakunrin yi awon egbon e ami awon aburo e tori arakunrin yen ni akobi o ni akobi ninu awon omo iye awon aburo e to ku o ilu oyinbo ni won wa won ni nigba ta won wa nu oyun yen won ni iya yen pe awon iya arakunrin yen pe ibo lo ti pade omo mi nigba to pade e ki lo so fun e pe ohun ti je iwe wo lo so fun e pe ohun ka ise wo lo so fun e pe ohun se won lawon si ko alaye awon ro o kawe sotun o kawe sosi o ka siwaju o ka seyin gege bi o se so fun mi won ni iya wa so wi pe iro funfun balawu ohun ni omo mi pa fun e lóòótọ́ ni mo lọ sí ilé ìwé ṣùgbọ́n kò ká débì kankan tó fi drop out tó lòun lọ ilé ìwé mọ́ kò sì sí nǹkan tá a sọ tán kò padà lọ ilé ìwé ọ̀hún. ó ní eléyìí jẹ́ ìbànújẹ́ fún òun ó nítorí òun wò ó lọ síwájú wò ó lọ sẹ́yìn pé ẹni tí ó dàgbà tó yẹn ọmọkùnrin yìí ti fẹ́ pé 40 ọdún nígbà yẹn gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ yìí 40 ọ̀dọ̀ ìyá ló sì ń gbé kò ní yàrá ẹyọ kan báyìí kò dání. wọ́n ní printing tó lóun ṣe òun nìkan bíi pé kéèyàn kan gbé machine kékeré kan sí ẹ̀gbẹ́ ibì kan kọ́ lóun ṣe printing nígbà tóun máa fi mọ̀ gbogbo nǹkan tó sọ fún òun tó ń bùgá self-employed ni mí mo lọ mo níṣẹ́ mo láwọn ọmọṣẹ́ irọ́ ni gbogbo ẹ̀ bá dé. wọ́n ní àwọn sì pe ọmọkùnrin yìí nítorí wípé àwọn ti bí ọmọ fún. tó níbi tí ọ̀rọ̀ bá dé yìí bíbà ni ó bà kò tí bàjẹ́ ṣé wàá padà lọ sí ilé ìwé láti lọ ka ìwé. wọ́n láwọn sọ wọ́n ní ọmọkùnrin náà kò mọ̀ gbà sí àwọn lẹ́nu o kò gbà rárá wípé ó ní ilé ìwé kò kí ń ṣe àyànmọ́ òun. wọ́n ní ìyá ò sì wá fojú re wu àwọn nínú ilé wọ́n ní báwọn bá kíyà agbára káká nìyá fi ń dá àwọn lóhùn. wọ́n ní báwọn bá se oúnjẹ báyìí táwọn gbé síwájú ìyá ìyá sì pé ọmọ ọ̀dọ̀ kó lọ sí oúnjẹ míì fún àwọn níbi tí ọ̀rọ̀ náà tó le dé. wọ́n ní wọn wá tọ́jú àwọn wọ́n níyà wá ń jẹ àwọn pẹ̀lú ọmọ lọ́wọ́ ìyá ọjẹ́ wọ́n ń tọ́jú ọmọ o ṣùgbọ́n kò sẹ́ni tó bójú wo òun nínú ilé yẹn. àwọn wá lọ sí Èkó láti Ìbàdàn tí àwọn ń gbé àwọn lọ kí ìyá àwọn nígbà tí ìyá àwọn rí àwọn àánú ṣe ìyá àwọn bí àwọn ṣe rí wọ́n ní omi bọ́ lójú ìyá àwọn pé kí ló dé wọ́n ní ìyá àwọn bá ki fóònù mọ́lẹ̀ wọ́n ní bàbá àwọn ń gbà yẹn ó wà ní ìlú òyìnbó níbí ìyá bá ki fóònù mọ́lẹ̀ ó bá pe bàbá wípé ohun tí ó ń ṣẹlẹ̀ rèé ìyá bá bẹ bàbá gẹ́gẹ́ bí abiyamọ wọ́n bá pàrọwà sí bàbá bàbá bá gbọ́ sí ìyá lẹ́nu bàbá bá ṣe visa wọ́n bá mú ọmọ àwọn ọmọ wọn bá mú òun wọ́n bá mú òun wá sí ìlú òyìnbó ṣùgbọ́n àwọn fámìlì bọ̀bọ̀ yẹn ọmọ wà ní ọ̀dọ̀ wọn wọ́n ń tọ́jú ọmọ
ọmọ yẹn ti ń lọ sí ọmọ ọdún mẹ́jọ bí nǹkan nísìnyìí sí mẹ́sàn-án. Wọ́n ní wọ́n ṣàmú àwọn wá sí ìlú òyìnbó. Wọ́n ní arákùnrin yìí sì ó ti kọjá ọmọ ogójì ọdún, ó ti ju ọmọ ogójì ọdún lọ. Ṣùgbọ́n o ní ilé àwọn òbí rẹ̀ ni ó ṣì ń gbé. Ó ní àwọn dẹ̀ ń sọ fún láti ibi ìlú òyìnbó níbí wípé kó wá bó ṣe máa tún ilé ayé ara ẹ̀ ṣe. Wọ́n ní ó kọ̀, wọ́n ní kò serious. Wọ́n wá fún mi ní instance kan nígbà tí àwọn lọ sí ilé. Kí máa bá lọ, àmì tí ní sọ débẹ̀. Wọ́n ní kò ṣáà múra sí ọ̀rọ̀ ara ẹ̀. Wọ́n ní wọ́n á sọ pé òun dẹ̀ fẹ́ àwọn. Wọ́n ló máa ń bá wọn sọ̀rọ̀ lórí fóònù o. Kò dẹ̀ ṣe bákan sí àwọn, kò hùwà bákan sáwọn o. Kò ṣe pé bóyá ẹni tó ń hùwà bákan pé àtọ̀ máa fi wò pé bóyá kò serious láti fẹ́ àwọn, pé òun láti fẹ́ àwọn. Ṣùgbọ́n kọmọ tó wà níbẹ̀ ni wípé kò múra sọ̀rọ̀ ara ẹ̀. Wọ́n ní bàbá àwọn àti ìyá àwọn sì ti ń wò ó wípé, wọ́n ní especially bàbá àwọn wípé káwọn ó kúkú fẹ́ arákùnrin yìí nítorí wípé àwọn ti bímọ fún, àwọn ò sì fẹ́ kí àwọn máa bímọ, kí òun máa bímọ káàkiri. Wọ́n ní suddenly lójijì ṣá nínú ọdún yìí, àwọn wá sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn wá, àwọn sọ̀rọ̀ lórí fóònù o, ọ̀rọ̀ yẹn ń get serious sí. Ọmọ àwọn máa, tán bá ti pe àwọn, wọ́n máa gbé ọmọ àwọn sí orí fóònù kí ó bá àwọn sọ̀rọ̀. Ọmọ àwọn á sì bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn wípé kí àwọn wá fẹ́ bàbá òun. Nígbà tó wá yá, àwọn lọ sí Nàìjíríà. Wọ́n ní nígbà táwọn dé Nàìjíríà o, àwọn ti ẹ̀ rí pé àwọn ọ̀rọ̀ kan tó ti ẹ̀ tún sọ fáwọn lórí fóònù, mo ti ṣe léyìí, mo ti ṣe gbá, mo ti ṣàwo, àwọn tún rí pé rọ́ ló ń pa, kò ṣe nǹkan kan. Bákan náà báyìí, ojú kan náà táwọn fi sílẹ̀ sí, ojú kan náà ló ṣì wà. Wọ́n ní ṣùgbọ́n tó ń tẹ́nu ẹ̀, àwọn ṣe ìyàwó, àwọn lọ sí rẹ́gísírì. Wọ́n ní nígbà táwọn ti ẹ̀dí ọ̀hún níbi tí àwọn ti rí pé ọmọ ọkùnrin yìí kò sírìọ̀sì rárá, àwọn tún wò ó pé àwọn fẹ́ mú wá, àwọn fẹ́ bá ṣe visa. Àwọn sì tẹsẹ̀ bọ ọ̀rọ̀ àti mú wá yẹn. Wọ́n wá fún àwọn ní appointment sí Abuja, sí embassy. Wọ́n ní nígbà tí àwọn sì, wọ́n ló ti gba appointment yẹn káwọn tó dé o. Wọ́n láwọn sì wá sọ fún pé kó mú lẹ́tà appointment wá. Wọ́n ló ní òun wá fún, òun wá fún, òun wá fún ẹ, òun wá fún ẹ, má wọ́rì. Ṣọmọdé lòun ni, òun sọ pé kí ni date, kí ni time. Ọjọ́ báyìí báyìí ni, date time báyìí báyìí ni, jẹ́ kí n rí lẹ́tà, because àwọn mọ̀ wẹ̀, àwọn mẹni táwọn ní. Wọ́n ló sá sọ pé a máa fún ẹ ní lẹ́tà, a máa fún, wọ́n ní bí ò ṣe fún àwọn ní lẹ́tà, ìgbà tó di ọjọ́ tó yẹ káwọn lọ, àwọn bọ́ sọ́nà, àwọn gbọ́kọ̀ sọ́nà, àwọn sì gbé ọmọ àwọn, ó di ìlú Àbújá. Àwọn dé Àbújá o, àwọn dé sí ilé ìtura. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì tí àwọn débẹ̀ títí òru títalẹ́talẹ́, àárọ̀ ọjọ́ kejì tó wá jẹ́ pé jọjọ́ appointment tó sọ fún àwọn date and time, ìgbà táwọn máa fi débẹ̀ ni security bá bèrè orúkọ, náà bá fi orúkọ sínú orí system,
Number so fun awon wipe tori na nko o. Appointment yin o kin se ni rara. Ana ni appointment yin. Won ni nu bi awon soro. Appointment yen ti lo niyan e kuku mo embassy. Won fun e la appointment. O tun gbagbe ojo appointment o gbagbe date o gbagbe time. Iyawo si n bi e wipe o mu letter wa o fun letter. E wa tun de embassy late, a day late. Ko n se 5 minutes late, ko n se 10 minutes late. Won ni nu wa bi awon wipe ah. Ije awon o ti se asise bayi. Awon wa ri pe awon ti se asise. Won ni nigba to wa ya awon wa sumo ikan ni ninu awon ore bi family ko je ore ko jo family iyen wa tan imole si oro awon oro na o wa je ki awon mo wi pe wahala ijogbon lo ko ara e si nitori na nko eni to nwo yi ko le yi pada amo o ni ohun si ti ko gbogbo documents sile fun ati process visa omo ohun ati ti oko ohun na won ni ka won ma paro o ki n se oni jagidi jagan eyan o is a complete gentleman won ni sugbon ibi to ku si yi na ni won ni ko kewu ko si kawe a tun pe alaaru won ni ko si tun sare mu osuka. Won wa wo pe nje tawon ba gbe wa siru ibi bayi se ko ni wa di liability si awon Olorun bayi won ni awon wo wi pe se ki awon ma manage e ni se o ma change to ba de bi se won pe ilu oyinbo bo o se o je ni abi iru nkan bayi abi ko le change abo ti wa ni eje se o pe awon kankan wa ti je wa ti wa ni eje eyan bo gbe eyan kan ja ilu oyinbo gan kan ma gbe duro ni ilu oyinbo ko tun ibi to tun ju ilu oyinbo lo bakan na lo se ma ri won lawon wa mo nkan ti o ye ki awon se won ni ki e jowo eyin eyan won ni ki e gba awon niyanju. Won ni ki e gba awon niyanju o ka won le mo nkan ti awon ma se ibi ti won so story yen de fun mi ni eleji e jowo e ba won gba won niyanju e advice won kan le mo nkan ti won ma se e seun gan ni eyin eyan mi e ma binu. Mo ti mo ri pe e wole sugbon mi fe pe lori eto loni then mi le ma poruko yin leko lokokan mo ma recognize presence yin o mo de ma ka comment die fun bi iseju meji kan ka to sokale lori eto sugbon ki to lo sori yen won ran mi si yin o mo si ma jise nitori pe kini eni ba ran ni ise la nberu a ki n bẹru ẹni tí a ma jẹ fún tó tó ṣe bí òwe o ẹyin àgbààgbà tó wà ní orí line ẹ má ni mo pòwe àǹtí tí mo ṣe story wọn ní ìjẹta tẹ bá rántí àǹtí tí mo ṣe story wọn ní ìjẹta tí ọkọ abandon àwọn àti ọmọ tíyà jẹ wọn títí nílùú òyìnbó níbí wọn ní àwọn lọ ka comment o wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá wọ́n ní ṣùgbọ́n nínú kọ́mẹ́ǹtì yẹn wọ́n ní àwọn èèyàn kan ń bèrè lọ́wọ́ àwọn wípé ṣèbí àwọn sọ wípé àwọn ẹ̀gbọ́n àwọn àbúrò àwọn wọ́n wà nílùú òyìnbó níbí pé àwọn nìkan làwọn wà nàìjíríà nígbà yẹn pé kí ló dé tí wọn ò help àwọn wọ́n ní bẹ́ẹ̀ là ń bi ni o wípé ọ̀rọ̀ tí ó pa àwọn lẹ́kún ni ẹbi àwọn yẹn wọ́n ní lóòótọ́ ni yorùbá sọ wípé ọjọ́ ìṣòro là á mọ ọ̀rẹ́ wọ́n ní ọ̀rẹ́ nìkan kọ́ o àtọmọ ìyá náà ni
Wọ́n ní àwọn ọ̀rẹ́ èèyàn kankan o. Báwọn ṣe ń fi lọ̀ wọ́n bẹ́ẹ̀ ni wọ́n yọrí bọ́rọ́. They were not helpful at all. Nígbà yẹn. Wọ́n help àwọn rárá. Wọ́n wà helpful. Wọ́n kàn dá àwọn nù. Wọ́n láwọn wá rí pé ṣé bí ayé ṣe rí leléyìí. So mo hope pé question tẹ́ ń béèrè pé wọ́n ti dáhùn question yín ẹ ṣe gan ni. Títí lọ láfọlànà, let her take her child and go. That is another child. If she ever bring him to Europe, he's a lazy man. She saw the red light. You don't patch a leaking roof. She should let him go. Mo fẹ́ òbí àmọ́ lè rí àwọn tó kù. Marriage is supposed to bring you peace of mind, not headache. Àyàwó Nìbàdàn, she is welcome, ma. Princess Bukola, ẹ má bínú mi rí. Taiwo Anike Komeji, just coming. Ẹ káàbọ̀ sórí ètò. Olórí Kẹ́mi Ajíbádé, people like that are difficult to change. He needs prayer. Clement Dada Yeboah, if she accepts to be, ẹ má bínú yẹn ti lọ. Fọláṣadé, well done, sister. Ẹ ṣeun gan ni. Amọ̀kẹ́ Adé, is very slow, ma. However, bringing him to the Western world could add a positive result to a slow man. I can't tell you more. It's not that. Ẹ má bínú, ẹni tó lè wọ́n gbọ́ mi yẹn, ó dàbí ẹni wípé network ọ̀dọ́ yín ni. Ẹ má bínú. He's just a jobless man. Ali Ìtùnúọlá. Tóbílọ́ba John. The woman should not try such because it can never. If she tries such, she will regret at the end of the life. Yẹn náà ti lọ. I love you, ma. I love you too. Olamide Olarinwaju, ẹ ṣeun gan ni. Shola Isaac, she should be very careful on her decision. Ẹ máa ṣeun gan ni ẹ̀yin èèyàn mi o. A dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Mo tún máa padà sórí ètò yìí lọ́la. Ṣé mo ní mo ní ó yẹ kí padà ní àná àbẹ́ni. Mi padà lánàá bẹ̀ mo padà lénìí. But ó yẹ kí n wà lórí ètò ìlọ́la. Nǹkan story tún wọlé fún mi. Ṣé ó ti yẹ yín? Ẹ ṣeun gan ni. Ojú tẹ fi ń wò mí kò mà ní fọ́ o. Etí tẹ fi ń gbọ́ mi kò ní di. Ẹ jọ̀wọ́. Ẹ bá wa ṣíẹ fídíò yìí fún àǹfààní àwọn tí wọn ò sí lórí ètò. Kán lè rí wò. Ẹ jọ̀ọ́. Ẹ bá wa ṣíẹ. Bákan náà, tẹ́bá fẹ́ wo àwọn videos mi lẹ́sẹsẹ tí mo ti ṣe, ó wà lórí YouTube. Tẹ́bá search straight to the point with Ayo Nuga. Ẹ̀rí ń bẹ̀ dẹ̀ rí àwọn video mi níbẹ̀. Bákan náà, tẹ́bá ní story, tẹ́ fẹ́ ṣíẹ, tẹ́bá ní story, bó jẹ́ tara yín ni, bó jẹ́ tàn àwọn èèyàn yín ni, tán ti fún yín ní permission láti sọ fún wa. Ẹ má hesitate. Ẹ message mi lórí messenger. Màá kàn sí yín. Láìpẹ́ láì jìnà, a máa ní phone tí ẹ lè máa pè wọlé sí. Bẹ́ ṣe ń comment yìí náà, ẹni tó bá fẹ́ pè wọlé, tó bá fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tá à ń sọ lọ́wọ́, tó máa ní àǹfààní láti pè wọlé, tá a máa sọ̀rọ̀ tí gbogbo wa sì máa gbọ́ báyìí náà ni. Láìpẹ́ láì jìnà, yẹn náà ń bọ̀ lọ́nà. Tọ́, àròjọ́ múso lókun o, ọjọ́ ti ń rebi àná. Ẹ ṣeun gbogbo ara báyìí ni mo fi ń dúpẹ́. Ilẹ̀ ti wá ń ṣú o, a ti fẹ́ lọ sùn. Orun tá máa sùn ní èní orun ayọ̀ ni. A ní tojú orun dójú kú, a sì ní ti pò àládépọ̀ àìsàn. Àwa la máa jí sílẹ̀ àlàyé lọ́la o, ẹni tó bá ní àní jí, òun ni ò ní jí o. Àwa ò jí nítorí pé kí ni, àwa ò ṣetán ikú o. Ẹni bá ti ro kúrò wá báyìí yóò máa nìyìn ṣọlọ́run ni. Ẹ gbára lọ́wọ́ Elédùà ní ọ̀la around this time. Màá kàn sí yín, ẹ má bá mi lórí ètò yìí, èmi náà sì máa bá yín, à á bára wa lórí ètò lọ́la. Tọ́, níbi báyìí ni máa fi àdàgbà ètò tòní rọ̀ sí o. Ẹ ṣeun o. I love you all. A tún pàdé lọ́la. God bless you. Remain blessed, everyone. Bye.